Àṣàbí Adé tuntun dé o. Mo tuntun dé bí mo ṣe ń dé o. Mo dé kọ́lọ́kọ́ má lè ìrókò, mo dé kọ́lọ́nà má lè ìrọ̀nà. Àṣàbí Adé ti dé o. N ò fohùn ẹnu mi, ìgbé kíkékù ní iṣẹ́ ìyẹn. Mo ṣe ìbà àdániwá iye o. Mo ṣe bá akọ́dá iye, mo ṣe bá ṣẹ̀dá ọ̀run. Ọba alágbára ńlá o, ọba dúró tì ní lọ́jọ́ ogun lè. Sàlámù aláìkùm ó Tìjàní, wa rahmatullahi wa barakatuh. Òní lọ́jọ́ bí rẹ̀, ojíire bí mo lójíire. Àti dá ọjọ́ òní ọjọ́ ti pé o, àti dá ìgbà pé. Òní lọ́jọ́ bí rẹ̀ kò mà ní dọjọ́ ẹkún. Ọlọ́jọ́ bí òkú oríire òní, ìwọ mà ti mọ́jọ́ níjẹ. Ọpẹ́ f'Ẹlẹ́dùmarè ọba lárọ̀ bí ọba tó dá ọ sí. Bówẹ́ mọ kó jíire lò pọ́lẹ́ o. Mbá wà fẹ́ mọ́jọ́ kó jíire ní sàárẹ̀ o. Bí ọmọ Adékọ́lá bá ti jíire, àbùṣebùṣe. Ǹjẹ́ ta ni mò ń pòrí o? Adékọ́lá Tìjàní Kamilu Kọ̀ǹpónà ni mò ń ké sí. Wo kì í Abíọ́lógún ẹ̀rọ Kọ̀ǹpó, mo ní wọn kì í Abíọ́lọ́gbọ̀n wọ̀fà. Símbíkẹ́ lónìí kí ọdẹlé bàbá tó bí ọlọ́mọ. Mèbí wọ́n lọ́mọ Ọ̀yọ́ ọmọ Láàfin Òjó pàṣẹ kẹrẹ mádẹ ọmọ Àtìbà. Ìwọ lọmọ òkólókó gbowó ọmọ òkó ọfà kó fọfà alẹ̀. Àṣé kó lè bá di ìjà, kó lè bá dàpọ̀ ní kọ́mọ bá ládé yẹrí lè rohùn mú jẹ. Ìwọ lọmọ ládé Aláàfin ládé, adé aládì ikún láńdí Fáláfin. Ọ̀yọ́ ládé wà a òkóradé, ajíṣe bí Ọ̀yọ́ là ń rí, Ọ̀yọ́ ò ṣe bí ìbàbẹ̀ nìkan. Píníṣín lérí tí ń jogún ọ̀la o, lérí tí ń fapá ọ̀la yagi. Ọ̀yọ́ ló ní káyìn ká ṣọ́pá, Ọ̀yọ́ ló ní káyìn kó yọ ọmọ ènìyàn. Mo yíká ọ̀tún, mo yíká òsì, mo yíká ṣẹ̀ ń báyé. Mo forí balẹ̀ fọ́ba Láàfin, àrọ́bàfin lọ́ba ń pa. Mo forí balẹ̀ fún ikú babayé iye. Òjò pàṣẹ kẹ̀mádẹ̀ ọmọ Àtìbà. Mo lo òkú ọdún, òkú yèédún. Ìgbà ọdún kan ni wàá mọmi ayọ̀, wàá jẹun ìdùnnú, wàá wọ iye láṣọ, wàá wọ bàtà oríire. Torí gíga là ń bọ́jọ́ o. Òjòjò ní powó kó má lè nágbàdo kókókó lárọ̀ tán lé. Ìwọ ò mà ní báwọn ṣọdún ìbànújẹ́, ọdún ayọ̀ ló máa ṣe. Ikú ò ní filé rẹ̀ ṣe gbé, àrùn ò ní filé rẹ̀ ṣọ̀dẹ̀dẹ̀. Ó ti ṣọdún èyí náà, ó tún ṣe mí sí lágbára Elédùmarè ọba. Happy birthday to you o Kamilu Kọ̀ǹpó, gbajúmọ̀ òṣèré oní tíátà. Happy birthday to you.